nínú ọlá ìlera, òkú ọdún rẹ̀ o. Ó ṣọ̀pọ̀lọpọ̀ nínú ọlá ìlera, òkú ọdún rẹ̀ o. Ire ọ̀tún ire òsì kó máa ní ipò ọ̀dà, òkú ọdún rẹ̀ o. Àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà wá tẹ́lẹ̀ yí pẹ́, òkú ọdún rẹ̀ o. Alámọ̀kẹ́ mo tún dé o, èmi lọ́mọ amúrù mẹ́fà yẹn mọ́ gbẹ̀dọ́, ẹ̀ta gbérí kége, èjì mú kúkú lódò, èyí ní láì rírìn ẹ̀dẹ́gbòrò daṣẹ́ mo tún dé. Bọ́dún bábá ní láyé ṣe là á ṣọdún o, ọjọ́ orí ẹni bá tún lé sí i, káṣọ ọ̀pẹ fọlọ́run tó fún ni lórí ọ̀fẹ́ ọ̀hún mẹ́bí ló tán. Tèmídayọ̀ ọmọ Adébáyọ̀ yìí ló gbé mi débi o, èyí fúnjọ wo ara wa lóbìnrin, torí ó ní ọjọ́ ìkeje oṣù kejì ọdún, ìní ṣàyájọ́ ọjọ́ tó délé ayé. Ọmọ Adébáyọ̀ tó gbọ́ bí mo ti wí o, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ wọ́n fi gègé lọ́rọ̀ ẹnu mi, ilé ńlọba wà kówó dé, ẹ̀kúnlé ńlọba wà kọ́wọ́ ọ̀dẹ̀, yàrá ńlọba wà kọ́wọ́ kọ́kọ́ ilé, torí ire ni mo fi ń pèrí rẹ. Mo wá fẹ́ tẹ̀kọ̀ létí mo fẹ́ bá òdélé bàbá rẹ, bí mo kúrò níbẹ̀ má bá òdélé ìyá rẹ, torí a kì í nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá ò láyé mi. Ìgèdè Èkìtì níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ ilé ní Ìgèdè Amádìyẹ ṣeré ké mọ́ olóògùn ọdún o. Ẹlẹ́mi Ìgèdè ní wíkí mi bá di ìyẹsì kí mo wí bá ìsìnyẹ omi. Ọmọ alágbàdo rárá, ẹ̀dùn ajẹ́, arèrè ajẹ́, èyí bá ti kú lọ́mọ lóore ajẹ́. Ọmọ ọwọ́ ọmọ ẹkùn yìí ni ó, ọmọ ẹkùn láhàn òfin, ọmọ ẹkùn rírìn ìtọrọ wá, ọkọ ní ká mẹ́kùn so, ọmọ agúnyọ́dà súpọ̀nà yìí ni ó, ọmọ agúnyọ́dà súpọ̀nà kéèjé bí ipò lójó ní onílé bàbá rẹ̀, ọmọ àgbàgbọ́ ṣọ̀fẹ́ mọ́ lóògùn ọdún o, ọmọ akó sínú aṣọ mi gbàgbọ́ rẹ̀ ni, ó tún nílé ìyá rẹ̀, Adó Èkìtì níṣẹ̀lẹ̀ ìyá tó bí ọlọ́mọ, ọmọ Adó ọ̀rẹ́ àmìkàrà sábẹ́ ewu jẹ́, ìkàrà ṣèjì sínú àgbàgbà tẹ̀mí ṣù kókó nílé ìyá rẹ̀ ni, koríko ló lálẹ́ wù lójúde ẹlòmíràn, àpáta ńlá ló lálẹ́ wù lójúde ẹ̀yìn, èdè wọn fi ń pè yín lọ́mọ lókè méjì ìtakọ̀tabo lórí ara wọn, ọmọ ewé òtù ọmọ aróró òjò, ọ̀rìnjọ́ kẹwì bá ti yóò tù yín lá oró tù yín là, ṣùgbọ́n tù jù akẹ́rìírí lọ́àkú, ọmọ ọ̀bẹ ní mọ́tà mọ́mọ́ ráwọn níyan kọ́nu, kẹ̀yìn ráhùn hùdà kan mẹ́rù bọ́tà róróróróróró, ọmọ káwọ́ káwọ́ káwọ́, ọmọ uyì uyì uyì, ọmọ olè olè olè, àyíkẹ́ ẹ̀mú kan ó mú méjì, ọmọ sẹ́yìn mú kẹta, ọmọ ojú ìhò kẹrin, ìyá lẹ́kàrin ohun ọ̀rọ̀ kan bẹ̀bí nílé ìyá rẹ̀ ni, Adó ìjúlé ọ̀ní kọ́bẹ̀ òsì mi ló mọ́nu, kọ́bẹ̀ òsì mi lónú akoto agírárá, olè jíjà kọ́ nìyí o, arẹwà obìnrin tí bá bẹ̀ nílẹ̀ ní bẹ́bí ìlàdómú tí wọ́n fi ń ṣaya. Tèmídayọ̀ ọmọ Adébáyọ̀ wá mọ́ gbọ́ o, ẹni tó jókòó síbi kọ̀ọ̀kan ká ògo ni ó máa gbé lábẹ́ òjìji Olódùmarè títí ayé ni, ibi kò ní bá ọ ọmọ ni mọ̀ nira láṣẹ Ọlọ́run ọba. Alámọ̀kẹ́ mo dánú dúró náà o, mo dánú dúró náà mo fẹ́ padà lé bàbá